Kiki dao la kiki dao go kiki dao wa kiki dao bara. Kiki dao la kiki dao go kiki dao wa kiki dao bara. Bamioro batutungu busaye. Afe fiara timigbo kiji kiji. Oyagbo yaju oyaju yagbo. Infinity oba to lokorin kese. Immaculate bamiti o la shise. Your majesty o oba o. Mo se ba fo ba to mo yomo eru jeje ti won pe fabulous wonderful magnificent abi e o si o baba wa. On my last video, I really want to appreciate everybody. Gbogbo yin patapata ni mo dupe lowo yin awon ti won ton wo ton share atawon to pe atawon to comment. Kódà even àwọn tó bú ebú gbogbo yín pátá ṣàládúpẹ́ lọ́wọ́ ẹ̀ àjọṣe wa ò ní bàjẹ́. Mo rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo látún láti bára wa sọ. À ń láti gbára wa níyànjú nítorí kíni wọ́n ní èèyàn kan ò ń jáwádé èèyàn kan ò dẹ̀ mọ̀ tán. Lákọ̀ọ́kọ́ mo fẹ́ kí nǹkan kan dá wa lójú. Kíni nǹkan náà ni wípé gbogbo wa a lè sùn síbì kan náà ká kọrí síbì kan náà. We all can't be on the same page no matter what. A máa rí àwọn tí wọ́n máa ti because nǹkan tó kọjú sí mi ẹ̀yìn ló máa kọ sí ẹlòmíì. The way tèmi dẹ̀ ṣe máa rí ọ̀rọ̀ ó máa yàtọ̀ sí ọ̀nà tí ẹlòmíì náà máa fi gbà rí. Lórí ọ̀rọ̀ àǹtí Tọ́pẹ́ Alábí tí wọ́n bẹlu àtẹ́lu orin onídúró yà ibẹ̀ náà ni mo ṣì wà. Mo kàn fẹ́ ṣeré fídíò elé ìmọ̀ràn ni mo fẹ́ fi ṣe. Mo fẹ́ fi gbà wá níyànjú ni gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi. Èèyàn kan pè mí ó ní kí ló dé tí mi ò pe àǹtí Tọ́pẹ́ Alábí kó tó di wípé mo jáde mo kí n tó ṣe fídíò tí mo ṣe yẹn. Mo wá èsì tí mo fún ẹni yẹn ni wípé nígbà tí àǹtí Tọ́pẹ́ fúnra ẹ̀ nígbà tán máa ṣe fídíò tí wọ́n ṣe tán ti bí tán ti sọ̀rọ̀ mi ò rò pé wọ́n pe ẹni tó ni orin kán tó sọ nǹkan tó sọ. So èmi ò rí ìwúlò kí n ṣe máa pè wọ́n ní kọ̀kọ́ pé nǹkan tẹ sọ ẹ ṣe sọ àbí kí ni ìdí pàtàkì. Mo oníkálukú ló dẹ̀ lẹ́tọ̀ sí opinion. If you go back to that video, go and watch it well. I never ko se pe boya mo se lati fi tako anti Tope Alabi. Mo se lati fi gba won niyanju ni. Yeah, I never did that video to mock anybody. I did that video to advise Sister Tope Alabi being a colleague and a sister in Christ. And the advice I gave to her, I know it's not must, it's just an advice. Dandan kan ni ki won tele advice yen. Tori advice temi fun won, mo fun won ni mo so ni pe ki won le fi redeem image won lodo awon fans won because awon eyan binu onikaluku de fi ero nu won. Sugbon emi ko wo wi pe ti anti Tope ba le kind of toro aforiji looto Olorun ba lo ni aforiji lodo sugbon ohun eyan náà ni ohun Ọlọ́run. So ìmọ̀ràn mi sí àti Tọ́pẹ́ ni wípé kí wọ́n ṣe àtúnṣe. Àtúnṣe tí mo ní kọ́ ṣe kò ń ṣe torí mi náà ti torí ara wọn ni. Well, àdúrà mi ni wípé Ọlọ́run á tọ́ wọn sí ọ̀nà tó dáa. Yeah, to my fellow musicians, wọ́n ní àìrìnpọ̀ ejò ní ń jejò níyà, particularly the gospel artists. Àsìkò rèé fún wa láti wà nínú ẹ̀mí torí èṣù èṣù lágbára kò ní ìgbàlà. Ibi tó bá dẹ̀ dùn lèṣù máa ń fẹ́ wá láti wá bàjẹ́. Ẹ má jẹ́ kí àsìkò yìí jẹ́ àsìkò tí a máa ba tá máa bẹ̀rẹ̀ sí ní bára wa jà lọ́tún lósì tí a máa bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi. Àsìkò rèé fún wa láti kúnra wa lẹ́yìn láti kínra wa lẹ́yìn láti dúró ti ara wa. Àsìkò rèé fún wa láti wà nínú ẹ̀mí gidi gan.
so e jowo mo ro wa ti e ba ti ni te ba ti le fikun e ma yo kuro tabi ti e ba ti le yo kuro e ma fikun e ra file be e file be je ko wa be e je ki a ma wa ilo si waju ara wa e ma je ka ma wa isubu tabi ki a ma pegun ara wa yen si gbogbo olorin ti o n gbo mi patapata lara won comment orisirisi na le ati gbo Adeyinka ko lolorin Adeyinka orin olorin loko nkan kan igbada igbodo wo onikaluku gege bi mo se so lo leto si opinion e si mama wa toluwa la se ayade legan o ma hun mi ki e ri Adeyinka alaseyori gege bi olore idi ti mo fi so be ni wipe looto opo eyan ni won ko orin yen yato si yin ka kode awon kan fi se awogan papa sugbon laarin emi ati yin Adeyinka alaseyori ni mo fe le so wipe Olorun lo lati je ki orin yen di mimo ju ninu gbogbo awon to nko so emi to ba je emi ni eyin ma ri gege bi olore be ke na de ni anti tope tope Alabi e ri won gege bi olore ti Olorun lo lati fi tin si tama tori ko to di wi pe anti tope so nkan to so yen opo nu wa mi o ro pe a mo yin ma emi gege bi enikan emi o ti e mo yin ni gboruko yin mo di ma sugbon isele to se yi o je ki opo nu wa ki atuwa di eni ti o mo yin so emi ri ni ri wi pe asiko o to fun Olorun na ni lati gbo adura yin so adura mi ni wi pe ki e tesi waju ke ma sise te n se ki e ma si ri eni keni gege bi alatako aboni lara abi ko feran mi gbogbo ise owo yin loju emi yin e ma jire e o eni elenu de ni gba ise yin se e ma tesi waju ninu ise Oluwa ibi ti emi to fun yin ni ogbon imo ati oye ti e fi se orin yen koni fi yin le atubo ma wa pelu yin si si Adeyinka Adeyinka alaseyori Yoruba ni igba to de lo nigba nlo mo fe gba e niyanju gege bi colleagues bi egbon si aburo and ma fe ko ri anti tope gege bi angeli ti Olorun lo fun e be ni ma si fe ko ri mama wa toluwa la se gege bi olore asikore fun e lati looto mo mo pe o di opo Jesu mu sugbon asikore fun e lati gba mu ma di mu nikan gba opo Jesu mu tori wi pe looto ti Olorun ba de o de ni ko de si eni ti Olorun o le lo fun yan sugbon ma wa ri ma je ki won ti e ma je ki won mu ekose ma ri enikeni gege bi o nlara tabi eni ti o fe ko ni lo si waju iyan Adeyinka alaseyori ma orin baba obe kan oni aye toto mojuba o maraye tori to ba ndo fun e won ma gbe lokunrin atata omo jaye ani to ba nile lori o won ma gbe lokunrin atata omo jaye boni mato to dara won ma gbe lokunrin atata omo jaye koda to ba ndara fun e won ma gbe lokunrin atata omo jaye o wa ni je ko sa fere die o omaraye wo Adeyinka aye le o sori awon ton gbe gege ton gbe le ni ton se nkan kan
ṣọ́ra fún wọn o ṣọ́ra fún wọn ṣọ́ra fáyé àsìkò rèé fún ẹ láti ṣọ́ra o dẹ̀ ní láti wà nínú ẹ̀mí gidi gan ìmọ̀ràn tèmi sí ẹ nìyẹn o just continue your administration kọjú mọ́ nǹkan tó ń ṣe òkè tí o wá ń lọ yìí o ní wálẹ̀ o ò ní wálẹ̀ o ṣùgbọ́n má jẹ́ kí wọ́n ti ẹ gbọ̀ngbọ̀ngbọ̀n má jẹ́ kí wọ́n ti ẹ lọ gún anybody o ọ̀rá ma ṣe iṣẹ́ olúwa ẹ̀ ra ma báṣẹ́ ẹ lọ má jẹ́ kí wọ́n ti ẹ lọ gún anybody rí àǹtí tọ́pẹ́ gẹ́gẹ́ bí áńgẹ́lì tí a lò fún ẹ o kò dẹ̀ rí àǹtí màmá wa tolúwa làṣẹ rí wọn gẹ́gẹ́ bí olóore so kò dẹ̀ súnmọ́ ọlọ́run gidi sí tó bá ti súnmọ tẹ́lẹ̀ tún súnmọ sí lásìkò yìí o ìmọ̀ràn tèmi sí ẹ nìyẹn sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá àsìkò rèé láti dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ìmọ̀ràn gbogbo messages yín gbogbo calls I really appreciate you all and I want to pray that God will continue to bless everybody I want to plead and I want to beg you all on our behalf. I mean, as Sister Tope Alabi, I want to plead on our behalf. John Tori Olon. Won ni ko si ti a se fe rin ti ori o ni mi. Ko de seni to pe tan. No one is perfect. E je ka wo pe emo. Won ni omo eni o ni buru titi ka le fe kun paje. Ta ba de fowo otun bo mo wi atun fi to si fa mora na ni. E je ka ranti wi pe Olorun ti lo won fun opo nipase orin won. And adura mi ni wipe Olorun atubo ma lo won si Olorun ba lo ba to ni aforiji lodo Olorun aforiji won ejo tori Olorun eje ki a wo wipe won asise ni ki aforiji won ejo nitori Olorun mo be wa mo ro wa gbogbo eyin ololufe wa because ti o ba si eyin ko le si awa eyin na ni Olorun nlo so ejo Olorun ri mi wipe mi o mo se video yi bo se wa lati okan mi ni emi atanti tope a soro ka ma ni pe boya awon lo ran mi si yin sugbon emi ko nre mo nro wa mo nbe wa pe ki a fiye denu ki a jibure ejo e ma binu ka wo ni wo wi pe omode ni won ko de si ti omode se ma jeko ti o ni ra lowo so ejowo gbogbo eyin ololufe wa patapata adura mi ni wi pe gbogbo ohun to n dun to n dan ni gbesi aye wa kò ní di ìkorò òní wa ọlọ́run wa ní fi ba ọ̀la wa jẹ́ o èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà gbogbo iṣẹ́ tí a bá ṣe pátápátá a máa jìrì ẹ̀ gbogbo ti ń jẹ ti ọlọ́run orúkọ tèmi ò yí padà Túndé Fìtílà ni orúkọ mi ẹ̀yin lá máa bá àwa lẹ máa rí màá tún padà wá tó bá di ọjọ́ mìíràn ọjọ́ rẹ̀ ó dàbọ̀ ire o bless you all.